Ẹ̀lẹ́ ń bẹ̀ ń gbogbo ọmọ káàárọ̀ òwe wa. Òwe tòní ni ọlọ́gbọ́n kan kò tẹra rẹ̀ nífá, ọ̀mọ̀ràn kan kò fira rẹ̀ joyè, abẹ tó mú kan kò lè gbé èpo ara rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹnìkan kò gbọdọ̀ máa sọ pé òun lòun mọ nǹkan tán. Bí àdá ṣe mú tó kò lè gbé èpo ara rẹ̀. Ẹnìkan ò sì lè gbọ́n kó nítorí ọgbọ́n inú òun ò sọra àwọn dolóyè. Àbí kóun tẹra àwọn àbí kéèyàn nítorí òun mọ̀rànmọ̀ràn tán òun yóò sọra òun dolóyè. Òwe yìí fi kọ́ wa wípé kò sí bí ènìyàn ṣe lè mọ nǹkan tó, gbogbo wa la jọ nílò ara wa. Ẹnìkan kọ́ ló mọ nǹkan tán. Bẹ́ẹ̀ bá ráwọn onímọ̀ ẹ̀rọ, wọ́n nílò àwọn tí ń ṣiṣẹ́ ìṣègùn nígbà tára wọn ò bá yá. Bí wọ́n bá ti nílò oníṣègùn, àwọn náà ó lọ bá wọn ni o. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni oníṣègùn náà bọ́kọ̀ rẹ̀ bá yọnu yóò gbé lọ bónímọ̀ ẹ̀rọ ni. Èyí fi yé wa wípé gbogbo wa la jọ wúlò fúnra wa o. Ká má máa sọ wípé iṣẹ́ tèmi ló dáa jù, iṣẹ́ tèmi ló gbajúmọ̀ jù, èmi ni mo mọ eléyìí ṣe jù, ẹnìkan ò mọ̀ ọ́ ṣe. Kò rí bẹ́ẹ̀ o. Torí ẹ̀ ni Yorùbá ṣe pa òwe yìí. Òwe yìí òwe ìmọ̀ràn ni. Ẹ jẹ́ ká gbọ́ ìmọ̀ràn náà. Ká má máa rò pé èmi ni mo dáa jù, iṣẹ́ mi ló dáa jù, iṣẹ́ ọwọ́ mi ló wúlò jù, èmi ni mo wúlò jù, èmi ni mo mọ nǹkan tán. Gbogbo wa pátá lọ́lọ́run dá òye àti ìmọ̀ mọ́ o. Gbogbo wa pátá la sì wúlò fúnra wa láti bá ara wa ṣe. Ohun tí A ò bá ní kó béèrè, èyí tí B ò bá ní kó béèrè lọ́wọ́ A. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí o. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Ojú wa ó tún